Òǹkà owó Yorùbá. Ẹ kú dédé ìwòyí o, gbogbo etí tó ń bọ̀. Òǹkà owó Yorùbá ni a ó ṣe ní òní. Òun ni ìdánilẹ́kọ̀ọ́ yìí dá lé lórí. Òǹkà owó Yorùbá. Òǹkà owó Yorùbá yàtọ̀ sí òǹkà àbọ̀dé. Òǹkà owó la ti ń gbọ́ ọ̀kan, èjì, ìyẹn ni pé owó kan tó di ọ̀kan, owó méjì tó di èjì. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ báyìí. Ọ̀kan, 1 cowry. Èjì, 2 cowries. Ẹ̀ta, 3 cowries. Ẹ̀rin, 4 cowries. Àrún, 5 cowries. Ẹ̀fà, 6 cowries. Èje, 7 cowries. Ẹ̀jọ, 8 cowries. Ẹ̀sán, 9 cowries. Ẹ̀wá, 10 cowries. Ìyẹn ni owó mẹ́wàá tó di ẹ̀wá. Ọ̀kànlá, owó mọ́kànlá, 11 cowries. Èjìlá, 12 cowries. Ẹ̀tàlá, 13 cowries. Ẹ̀rìnlá, 14 cowries. Àrùndínlógún, 15 cowries. Ẹ̀rìndínlógún, 16 cowries. Ẹ̀tàdínlógún, 17 cowries. Èjìdínlógún, 18 cowries. Ọ̀kàndínlógún, 19 cowries. Okòó, okùn owó kan, okòó, 20 cowries. Ọ̀kànlélógún, 21 cowries. Èjìlélógún, 22 cowries. Ẹ̀tàlélógún, 23 cowries. Ẹ̀rìnlélógún, 24 cowries. Àrùndínlọ́gbọ̀n, 25 cowries. Ẹ̀rìndínlọ́gbọ̀n, 26 cowries. Ẹ̀tàdínlọ́gbọ̀n, 27 cowries. Èjìdínlọ́gbọ̀n, 28 cowries. Ọ̀kàndínlọ́gbọ̀n, 29 cowries. Ọgbọ̀nwó, 30 cowries. Èyí ni ọgbọ̀n owó Yorùbá. Ọgbọ̀nwó, 30 cowries. Ọ̀kànlélọ́gbọ̀n, 31 cowries. Èjìlélọ́gbọ̀n, 32 cowries. Ẹ̀tàlélọ́gbọ̀n, 33 cowries. Ẹ̀rìnlélọ́gbọ̀n, 34 cowries. Àrùndínlógójì, 35 cowries. Ẹ̀rìndínlógójì, 36 cowries. Ẹ̀tàdínlógójì, 37 cowries. Èjìdínlógójì, 38 cowries. Ọ̀kàndínlógójì, 39 cowries. Ogójì owó, 40 cowries. Ogójì owó, 40 cowries, 1 string. Ọ̀kànlélógójì, 41 cowries. Èjìlélógójì, 41 cowries, 42 cowries. Èjìlélógójì, 42 cowries. Ẹ̀tàlélógójì, 43 cowries. Ẹ̀rìnlélógójì, 44 cowries. Àrùndínláàádọ́ta, 45 cowries. Ẹ̀rìndínláàádọ́ta, 46 cowries.
Ẹ̀ẹ́tàdínláàádọ́ta 47 cowries. Èjìdínláàádọ́ta 48 cowries. Ọ̀kándínláàádọ́ta 49 cowries. Àádọ́ta owó 50 cowries. Ọ̀kànléláàádọ́ta 51 cowries. Èjìléláàádọ́ta 52 cowries. Ẹ̀ẹ́tàléláàádọ́ta 53 cowries. Ẹ̀rìnléláàádọ́ta 54 cowries. Àrùndínlọ́gọ́ta 55 cowries. Ẹ̀rìndínlọ́gọ́ta 56 cowries. Ẹ̀ẹ́tàdínlọ́gọ́ta 57 cowries. Èjìdínlọ́gọ́ta 58 cowries. Ọ̀kándínlọ́gọ́ta 59 cowries. Ọgọ́ta owó 60 cowries. Àádọ́rin owó 70 cowries. 70 cowries. Àádọ́rin owó. Ọgọ́rin owó 80 cowries. Ọ̀kànlélọ́gọ́rin 81 cowries. Àádọ́rùn owó ní 90 cowries. Ọgọ́rùn owó 100 cowries. Àádọ́fà owó 110 cowries. Ọgọ́fà owó 120 cowries. Àádóje owó 130 cowries. Ogóje owó 140 cowries. Àádọ́jọ owó 150 cowries. Ọgọ́jọ owó 160 cowries. Àádọ́sàn owó 170 cowries. Ọgọ́sàn owó 180 cowries. Àádọ́wàá owó 190 cowries. Ìgbìhó 200 cowries, 5 strings. Ẹgbàá owó 2,000 cowries. 2,000 cowries, 50 strings, 1 head of cowries. Ọ̀kẹ́ kan 20,000 cowries equals to 10 eggs, which is equal to 1 bag of cowries. Èyí ni òǹkà owó Yorùbá. Káórì kan ni ọ̀ọ́kan, ó mú ọ̀kan péjì, ó gbòpò aláwo lọ. Ó mú owó kan kún owó méjì, ó gbòpò aláwo lọ. Ẹ jẹ́ ká tún kà á lẹ́ẹ̀kan sí. Owó kan ọ̀ọ́kan, owó méjì èjì, owó mẹ́ta ẹ̀ẹ́ta, owó mẹ́rin ẹ̀ẹ́rin, owó márùn-ún àárùn-ún, owó mẹ́fà ẹ̀ẹ́fà, owó méje ẹ̀ẹ́je, owó mẹ́jọ ẹ̀ẹ́jọ, owó mẹ́sàn-án ni ẹ̀ẹ́sàn, owó mẹ́wàá ni ẹ̀ẹ́wàá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀ọ́kan, èjì, ẹ̀ẹ́ta, ẹ̀ẹ́rin, àárùn-ún, ẹ̀ẹ́fà, èje, ẹ̀ẹ́jọ, ẹ̀ẹ́sàn, ẹ̀ẹ́wàá, ọ̀ọ́kànlá, èjìlá, ẹ̀ẹ́tàlá, ẹ̀ẹ́rìnlá, àrùndínlógún, ẹ̀ẹ́rìndínlógún, ẹ̀ẹ́tàdínlógún, èjìdínlógún, ọ̀kándínlógún, okòó, okùn owó kan, okòó, ọ̀kànlélógún, èjìlélógún, ẹ̀ẹ́tàlélógún, ẹ̀ẹ́rìnlélógún, àrùndínlọ́gbọ̀n, ẹ̀ẹ́rìndínlọ́gbọ̀n, ẹ̀ẹ́tàdínlọ́gbọ̀n, èjìdínlọ́gbọ̀n, ọ̀kándínlọ́gbọ̀n, ọgbọ̀nwó, ọ̀kànlélọ́gbọ̀n, èjìlélọ́gbọ̀n, ẹ̀ẹ́tàlélọ́gbọ̀n, ẹ̀ẹ́rìnlélọ́gbọ̀n, àrùndínlógójì, ẹ̀ẹ́rìndínlógójì, ẹ̀ẹ́tàdínlógójì,
èjìdínlógójì, ọ̀kándínlógójì, ogójì owó, 40 cowries, 1 string, ogójì owó, ọ̀kànlélógójì, èjìlélógójì, ẹ̀tàlélógójì, ẹ̀rìnlélógójì, àrùndínláàádọ́ta, ẹ̀rìndínláàádọ́ta, ẹ̀tàdínláàádọ́ta, èjìdínláàádọ́ta, ọ̀kàndínláàádọ́ta, àádọ́ta owó, ọ̀kànléláàádọ́ta, èjìléláàádọ́ta, ẹ̀tàléláàádọ́ta, ẹ̀rìnléláàádọ́ta, àrùndínlọ́gọ́ta, ẹ̀rìndínlọ́gọ́ta, ẹ̀tàdínlọ́gọ́ta, èjìdínlọ́gọ́ta, ọ̀kàndínlọ́gọ́ta, ọgọ́ta owó, àádọ́rin owó, ọgọ́rin owó, ọ̀kànlélọ́gọ́rin, àádọ́rùn owó, ọgọ́rùn owó, àádọ́fà owó, ọgọ́fà owó, àádóje owó, ogóje owó, àádọ́jọ owó, ọgọ́jọ owó, àádọ́sàn owó, ọgọ́sàn owó, àádọ́wàá owó, ìgbìwó, ìgbà owó, 200 cowries, 5 strings. Ìgbìwó, ìgbà owó, ìgbìwó, ẹgbàá owó, 2,000 cowries, equals to 50 strings, equals to 1/3 of cowries. Ìgbìwó, 200 cowries, equals to 5 strings. Ẹgbàá owó, 2,000 cowries. Ọ̀kẹ́ kan, 20,000 cowries, equals to 10 heads, equals to 1 bag of cowries. Ọ̀kẹ́ kan owó, ọ̀kẹ́ kan 20,000 cowries. Ọ̀kẹ́ méjì, 40,000 cowries. Ọ̀kẹ́ mẹ́ta, 60,000 cowries. Ọ̀kẹ́ mẹ́rin, 80,000 cowries. Ọ̀kẹ́ márùn-ún, 100,000 cowries. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹni òǹkà owó Yorùbá. Òǹkà owó yàtọ̀ sí òǹkà abọ́dé, ẹ̀yin dá lórúkọ mọ́ ṣàpà. Òǹkà owó ni a ti ń fa fáwẹ́lì tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ náà gùn. Nípa ọ̀kan, èjì, nípa pípé ọ̀kan, èjì, ẹ̀ta, nítorí pé owó kan ló di ọ̀kan, èjì ló di èjì, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí ni àbọ̀ wa lónìí. Àwa ń lọ, ojú ìgbà ṣe. Ká má fi kú yára wa, ká má fàánù yára wa. Àwa ń lọ, ojú ìgbà ṣe. Ká má fi kú yára wa, ká má fàánù. Ká má fi kú yára wa, ká má fàánù yára wa. Àwa ń lọ, ojú ìgbà ṣe. Ká má fi kú yára wa, ká má fàánù yára wa. Àwa ojú ìgbà ṣe. Ká má fi kú yára wa, ká má fàánù yára wa. Kí o mọ̀ pé ìkànnà rẹ̀ jẹun tó dára lásìkò máa jẹun kì í ṣògbọ́n.